Àwọn ọmọ ilé-iṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń kọ̀wé fiṣẹ́ sílẹ̀ báyìí. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Kò dín ní 25 ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti finúfẹ́dọ̀ kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ sókè o lórí ọmọ ogun 25 tó kọ ìwé fipò sílẹ̀. Nínú àtẹ̀jáde kan tí ilé-iṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fi léde ni wọ́n ti ní àwọn ọmọ ogun náà fi iṣẹ́ sílẹ̀ láti inú ọkàn wọn wá ni, kì í ṣe wípé ẹnìkan kàn nípa fún wọn. Ilé-iṣẹ́ ọmọ ológun ní ikọ̀ àwọn ọmọ iṣẹ́ wọ́n fi iṣẹ́ sílẹ̀ pẹ̀lú òfin àti ìlànà tó rọ̀ mọ́ iṣẹ́ ológun. Agbẹnusọ fún ikọ̀ ọmọ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Awọn ló fi léde bẹ́ẹ̀ fún àwọn akọ̀ròyìn ní ìlú Àbújá. Awọn ní àwọn ọmọ ogun náà gbà láti finúfẹ́dọ̀ kọ̀wé fipò wọn sílẹ̀ láìsí wípé ẹnìkan kàn nípa fún wọn. Wọ́n ní kí àwọn aráàlú kí wọ́n ó jìnnà sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ń káàkiri orí ayélujára yìí pé màgòmágó àti àwọn ìwà kò tọ́ ló fà á tí wọ́n fi fiṣẹ́ sílẹ̀. Àwọn ikọ̀ ọmọ ológun wọ́n ní ìròyìn náà kò bójúmu àti wípé ìròyìn náà lè kó ìrẹ̀wẹ̀sì bá àwọn tó wà lójú ìjà tí wọ́n ń kojú ogun, tó sì jẹ́ wípé àwọn ni wọ́n ń dáàbò bò lú. Bákan náà ni wọ́n fi kún un pé àwọn ìròyìn òfegè náà fẹ́ dá àríyànjiyàn sílẹ̀ láàrin àwọn ikọ̀ ọmọ ológun ni. Àmọ́ ilé-iṣẹ́ ọmọ ológun ní gbogbo àwọn oníròyìn òfegè náà tí ọwọ́ bá tẹ̀ wọ́n ó fi ojú winá òfin. Agbẹnusọ fún ilé-iṣẹ́ ọmọ ológun náà ní àwọn kì í ṣe iṣẹ́kíṣẹ́ nítorí àwọn mọ ẹ̀tọ́ àwọn tí àwọn sì mọ iṣẹ́ àwọn láti ṣe ní ọ̀nà tó bá òfin mu. Ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà fi kún un pé òfin gba ẹnikẹ́ni láàyè láti fẹ̀yìntì tàbí láti kọ ìwé fi iṣẹ́ sílẹ̀ ní ìgbàkúùgbà tó bá wù ú. Gbogbo ìgbà ni à ń ṣiṣẹ́ láti ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ wa láìsí wípé a yan ẹnìkan nípọ̀sí. Tí wọ́n bá tẹ̀lé òfin, wọ́n lè kọ̀wé fipò sílẹ̀. Kódà àwọn ènìyàn wa tí wọ́n ní kùdìẹ̀kudiẹ à ń tọ́jú wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Èyí tó bá sì yẹ ká gbé wọn lọ sí òkè òkun à ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ṣá o, àwọn ènìyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ bí wọ́n ṣe kọ̀wé fipò sílẹ̀. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí iye wọn tó 25 wọ́n kọ ìwé fipò sílẹ̀.